contributed to the growth and development of education in Nigeria to needy students in our universities. What is your aim and motive? The aim and motive is to develop manpower in this country. I know that having provided education for the needy, after the successful completion, they will be useful to the nation in the field of manpower. What is your reaction to the honorary doctorate degree awarded to you from the University of Ife today? After the orator, I became excited. My heart is full of joy. I didn't know what to say really, because it's really unexpected. I do not think I'm worth all that has been said of me. Thank you very much. Yoruba, a fẹ mọ idi pataki ti e fi se iranlọwọ fun orisisi eko ijinle ni ile iwe university ti Ife eyi ti o mu ki won fun yin ni oye yi le ni ohun to n je ki n se ni pe mo mọ pe orile ede ti o ba ni eko ko le ni ilosiwaju nipa bẹẹ mo nireti pe ti mo ba ran awọn ti won ni ọpọlọ lati kọ eko ṣugbọn ti won o lowo orile ede wa o losiwaju. Kí ni èrò yín sí oyè dókítà ti ìmọ̀ ìjìnlẹ̀ science tí wọ́n fún yín ní yunifásitì ilé Ifẹ̀ lẹ́nu? Ṣe ló yà mí lẹ́nu pé wọ́n rò kàn mí torí mi ò pẹ̀tẹ̀ nírètí ẹ̀ rárá ni. Nígbà tí ẹni tó ń ka àwọn tí wọ́n ń kà lákọ̀ọ́kọ́ yẹn, nígbà tó ń ka ọkàn mi lọ sí àwọn àkọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, ara mi ṣe ń gbọ̀n pàápàá ni, tó jọ mí lójú mi mọ̀ pé wọ́n lè mọ gbogbo ohun tó ń sọ yẹn. Oyè Amorio, ẹ ṣe púpọ̀.